Okay, now. Emi yoko kikira oluwa, iwa ni o dami ni de, iwa ni goje ki ota yo mi, oko ni poru kore, eka je kokwe, iola, oko ni po, agbara, ati paje ti re Jesu, egberu wa oko to yo, awole ajubare. Rejoice in the Lord always, and again I say rejoice.